Aye kiri ni nigba ta sun gegeje o. Aye kiri ni nigba ta sun gegeje. Aye kiri ni nigba ta sun gegeje o. Aye kiri ni nigba ta sun gegeje. To ba fe gusi se na mo kale to ba pon bi ede o le rin ni. Aye kiri ni nigba ta sun gegeje. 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 Ta ba fe gusi se na mo kale to ba pon bi ede o le rin ni o. Aye kiri ni nigba ta sun gegeje. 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 Ta ba fe gusi se na mo kale to ba mo gele o le rin ni o. Aye kiri ni nigba ta sun gegeje. Omo igba wo ni to fi ri se be igba to jiya ibo le wa nigba e ero si ti pobola o ma lo sola sola amora moto o tun ti go ma so e wa binu pa omo igba wo ni omo igba wo ni to fi ri se be igba to jiya ibo le wa nigba e ero si ti pobola o ma lo sola sola. Ọdún 2020 yóò, ìbẹ̀rẹ̀ orí rẹ̀ máa ní àjẹ́ wa.
sayo pere gede. Abuja na loka ni se o. If I was like back
baba jemi afi yola baba tawa babo ni tawri ehe baba sulai wa ona shew eto joka dada baru wata yudu na ibe kule eto wepa wopo kule eba ki operation na baba so eba wa sila eba kala kata we eto no kari ro kakolo eto no kari ro kakolo shama lombo yo eja kore ro ainde o mapi soya o babe du jobi operational union gogo lagos state olu omo musiliu yen lolori oko ainde o mapi soya lolori oko musiliu ainde ama kisa yo se oko tuale mo ka mi so ke funta o akomodi na tu o se omo akete o gbada sojo owo ko to pe oko aisha tu mi jao e o pass la ga wa ta doju ku dere ti dada ka fi ku dere ti number 2 of national progress ni e ko paso aka joko ni london dele te mi atanda atanda sule mona my patio danu muzi da base ko opa pe bi ni won pe apoti owo o se o treasure adeku let me nigeria me na fa o e taju ka ni wa nje koko sari ame opo kudira tu baba ya baba isabela o baba shoto o sho igba keja ko ti owo ni o e ba doju na ya mo je joju o sho ko ade ja tu e taju ka mo ni papi mi o pra mo ta o se baba isijaba ọkọ fún mi ní canada mi bàbá kọwé à bọdá olúkú mọnù lórílẹ o bàbá ọkẹ ńlá ni ìyẹn má ṣe à ẹ tọjú aláyọ dáadáa ṣé àmánú ìyá aláyọ owó ṣe ni àfẹsẹ ọkàrí ìwọ bẹsì mú ibi mi lásìmọ dọbílẹ ọmọ à o ṣeun mi wúro ní ìjímọ máa tọjú ẹsí ẹsí kò nà o ẹsí ìsúlì àtúrò mi kà ẹjẹ taro mi bọ́ksà o kẹ santi gòdì bàbá ti péjì o ṣeun ní kí ọ̀nà ìyá ọkọ bọ́lá gòdì ọmọ olùkùmọ̀nù ní àwọn owó ṣeré bọ́lá dalẹ̀ connection ọ̀gáwá sáwùndì fúwa ní pàìpàdé sáàkè káwọrò lamẹríkà o òkun tó èfẹ sí ni ó tọjú láńtó ẹ dáadáa ọlámídé bí ọwọ tàbí tọjú yàrá o wọn sùúrù ọrẹ wa o sọ kó ní sílẹ tó ṣe mo kí ẹ mọrò bò bí ọmọ ìyàwó àná pé lóṣòdì o bá ń tọjú ọmọ ẹdán bọ́lá nìyẹn tó ti di ṣàmà ní ṣe atm tí mo mọ̀ ṣe o fàtàyé olókè ní tọ́jú àmàlí o máyẹkùn lóṣooṣù o ṣe o lẹ́dẹ́dẹ́ kúlà yóò ṣe ọ̀kan àwọn tí gẹ́gẹ́ anábà òdì yálẹ̀ alóòlé nurudin ní ìyàwó albasino ògùnbíẹ ẹ̀jẹ̀ thailand mọ̀ ṣe o sùsù yéso gbọrẹ wa àkùdá kọkà fáyà tó ẹyà ọjọ kọ ṣàkìrà olúbọwọ bí ọ̀nàrẹ́bù símò mi bá ń tọ́jú onílé tí ń jẹ́ àṣẹṣẹ mi àwòsàn ìfọ́n láwa lọ ṣeun ó kárí ọlọ ọbíọlá wá ní bébí ìfẹ́ ṣoṣe iṣan tó ń jẹ́ sọ́mẹ́rì ní àlùbáríkà bẹ́ẹ̀ so àdàlùmọ́rò fún ọṣọ àwọn ọmọ fc musa ní wà ayé ayébẹ ní gbogbo ìjọba jẹ kí n jẹ oníjọba ayédè ìjọba jẹ kí n jẹ níjọba ayédè.
fi joba de o mu se le wa ile tro la wa advice ton se dada ti won ba soro la ba ga to tun gbo ara won advice wa ba so o se mu da china mi a computer tun de oko tai o mo da kale du ati bi ala bi shine o se ara won advice na inde lalaji wale banka konde o o se wa ndo so se authority epo a so lu baba e we se e ku adro tai de o se le o ya alaji wanda e ba bi gasi o se ngo o se wa na bi so de shama gbogbo olokada patapata oko memu notu ba to ja la jika ni o se tu ni ko tu oga be si ti o bi odun oga ta me ti so oga mo se re ni o mo eyan ka olori e bi tin ja se so se o alaji la wa le mu ita la epu epo mo to se o atuba yo de ju oladejo o bi baruwa alaji ta ori baro bi baba alado mese ko le baba gbogbo mu so mo sa mo ne ko e toju ra sa ti a bi ja pelu sule te mo oka segun yi ko fan so e toju a ke no ke so gbogbo mu so oko ami na tu mi baba muhammed baba ba si ti toju so gbogbo na ti je tun ne awon to gun mogun oji tura mi alamu jenya o se tedi shine mi awo ti jido really want my life show country long you lati ba sa mi sule yonge so larin se o ma si mo se le o aye ni o lu omo alandre lai mu ti pa oro ke aruba bolo ni o eko mi o ese mo se le o so sa ni oga ore mi ato da iku de leti o so ka fe papa tu ni lu eko o po ni ba ita ba se to ba po ti o oko sare ani ba ke ni a po ti o ka ni o se tu oga ani mo ni ko asi ko na re ti bo bo e pa nu the national union lo ti tele tele lo pa so ore yan lori ope o tun ni yara o le bi o eri are o le so le ku bi doge ori wa kan jo tun ni sori a o ri odun nya se o ba nu so bo si bu ko ma do o le ya pa ro lu ti ki wo ko ra ba wo ju o ko ra ba wo ju ala be ebe je ka jo mo le ni ko ja jo ebe je ka jo ma do na ba jo jo ebe je ka jo me le ni ko da jo Ebi je ka jo ma do na ba jo jo Ebi je ka jo me le ni ko da jo Ebi je ka jo ma do na ba jo jo Ebi je ka jo me le ni ko da jo Ebi je ka jo ma do na ba jo jo Oga Musa Muhammad Joshua products pani oga musa apalope musa apalope muhammedu akwalaja kodirato akora isajwa ezaju kundu ste o je baresi number 2 prosper o kare baresi alaji amson jalo koso oko mujisala onigeji aho e ba toju alaji ta fi ki soko to legbe kanu oko mu ni ka tu alaji ta omi daudu loko o se won o ilu fa mi lo elo won le sha ma ko da le ko alaun la te bo ka bo
guess you never know. I call you Kanye. And that's your belly, I give you the devil. Number one, oh, look who's there, pata pata. I'll put up to buy your coin car. I got it to know. I'll pass to me, I told me, your password, I'm found. I like it, I'm a Suleiman, I'm a Raji. I'm a Raji Suleiman, I'm a Jambu. I'll call you, I'll do your common sola. Baba call you, mo, baba tell you my daddy, hell. I got no past, I say, I got that city, my kid. Eba tọjọ ọnọrẹbu ẹmi asọrajo ẹtọjọ alaji romi o alaji ibatmo sinko pẹlu alaji ameda golden pen jajafo ilẹtọmọri jani wọn pe o iyalode jani ẹ jajafo ọmọ gamu sita ọba o ẹtọjọ ìṣọlá baba mu kata báyìí ṣipopo nkọ tọjú ọgá bíi èèyàn wa o. I like to jump in the name of Bayo. I like to jump in the name of Baba Yomide, Baba Lashule. I call the Raja Kadija. By the Jew, I like to say no person. I want to like to Kemi Lemoli. What a shame in hell. I love my Suleiman and your God to bear. Ọkọ ta mi náà tó yàn lámọ́. Bàbá onífàtà ìyálàṣẹ ẹnu já. Nàìjíríà Limited ló ṣeun. Lẹ́kọ̀ọ́ sókà sí ìyá nọ́mbà o. Wàṣíù tẹ́lẹ̀ so Prínsípà Délékè. Ẹ jẹ́ 50 cents àjàfàtà yòó. Kàmú action yà wá. Ọ̀pro ọ̀pso bẹ̀mọ̀ ṣe ó bẹ́sọ̀. Ọlájà fún kìí ṣe bíi sí kìí ṣe bíi sí o kìí ṣe bíi sí dádó pin ní sẹ́. Wọ́n tún ti ṣàlọ́ lájà fún. Ó máa lówó tó máa fi àgbàlagbà rìn. Tàbí dàrúgbó tàbí jọlọ nígbè o. Ọkọ àìṣà ọkọ lèmi mo so. Ìjọba Nàmúra ó ti yá àwọn èèyàn wípé. Ọlá ò fẹ́ jà fún àwọn èèyàn fẹ́. Ayòbọ̀lá wálé ọdúnrún ìyàwó dẹ́ṣẹ̀ yẹn ọkọ̀ fọlá tẹ̀mí lébi o bàbá fásitì àyìnyá òwúrọ̀ o aláṣẹ ọtí ìròyìn àmì alábí pàṣẹ wọn àlábí kúnlẹ̀ aláṣẹ ìròyìn ìlú tẹ̀lú ìyọ̀lá bàbá ọdúnrún ìyànà yòó àbúrò àìdí mi ọdẹṣẹ yẹn mo ṣe. Èèyàn wọlé mútọ̀ tọ́jú sáìní mi jẹ́ ká fàrí. Máa ń tọ́jú àṣírí ní CEO Asuke Mote mo ṣeun. Èèyàn pàṣẹ máa jí gbọ́lá o. Ọlọ́run ló ní tọ̀nà tí mo tọ̀ yín. Ẹ ìbáṣepọ̀ mi ò tọ̀nà tí mo tọ̀ yín o. Báwo ni ìbáṣe mìíràn tí mo mọ yín? Tọ́rọ́ mi bù ṣì yàn mí ní nà ó. Ọkà rẹ̀ lábẹ́ òṣèlú dòró. Ilẹ̀ oyè òṣòfò amúdání ìmúpẹ̀. Akéwé jẹ jọra o. Èèyàn alábí pàṣẹ wọn. Ọkọ̀ tálí mọ́tò èèyàn mí ní pàṣẹ. Bàbá Aslan dòró mọ̀ṣẹ́. Aláṣẹ dòró music. Lẹ̀ aláṣẹ dòró oil and gas. Èèyàn alábí jíwá. Ìrọ̀rùn ọlọ́tún lè fòlì o bàbá Jẹ́sí bàbá Jíbọ́lá kékeré o. Tọ́jú wá sí oṣù Goodluck. Bàbá wá sí ìlàtú èèyàn mi ní mo yẹ. Bàbá Ramadan sí o place to be hotel. Ọmọláàrí real estate developer. Èèyàn kárí mú o Goodluck ilé alábí ogunlé. Anájìrì ilé ìwọ̀nù kú làwọ̀. Ìjọba ilé kò lání wọn pè ní ìjọra. Oṣèlú orí ọ̀dọ̀ o. Ìjọra ni ẹ̀ o. Ọkọ̀ yóò kúra. Bàbá Tàlíà o. Bàbá Mohammed o. Bàbá Jíbọ́lá. Aláṣẹ ẹsẹ̀ Nàìjíríà Limited. Ọ
ọ̀gá Bọ́lá jáde ṣe o. Tọ́jú ẹ̀wẹ̀lẹ̀ dájú dìrì ìyàwó sùlẹ̀bù ṣoṣo. Èyàn títa kan ní Àbúkà tọ́pàlàṣẹ fẹ́sítírì ìyàwó wa. Ìyàdé tuntun wọn ń gbé yẹn o. Ìmúlẹ̀ Fatai agbára ti fẹ́ lọ bá mi tọ́jú Kazeem Salami. Pẹ̀lú Bọ́lá Jimmy Bello ṣe. Ẹ tọ́jú Ahmed Mello. Ìjọba ti ń ká ara wa. Alájí mi dòyọ́ṣẹ́ ọ̀gán Akinlu gbogbo tìjọ́ ọkọ̀ ga ní ìyàtò. Òyìnbó tó ta mọ́tò ra wa. Aláṣẹ Namlaj Port Care. Láàrin náà fọwọ́ ti ẹ̀ ọ̀ṣọ́wọ́. Èyàn Sáìdì Mọ́nì. Ẹ tọ́jú Emu Jóní Finance ọ̀ṣọ́. Ó ṣẹ́gun yín kò mú kí ẹ o. Gbogbo 30 million káàgbé kò. Ẹ tọ́jú Palosin dada. Àfọlábí School Boy. Báwo ní sáyìn wa ò múlẹ̀ fàásùwà. Aláàbí yìí ṣí wá. Wọ́ta lukú mọ́nu ni aláṣẹ Yakoyo. Ọkọ̀tà ayọ̀ká ò ti já ìṣáàdù. Ẹ tọ́jú lukú mọ́nu mi. Àtàn dájárí ó pé bàbá tó ní àmẹ́dà. Ṣéun Sliver mi aláṣẹ Sliver Hotel. Ọkọ̀ òru káyà omi Ayọ̀ká Adóye. Aláàjì Ibrahim mi Lébàdo mi ọkọ̀ Tálímọ́ o. Mo kẹ́lọ aláàjì mo ṣe bá o. Ilé Ọláàrí aláṣẹ Prínfẹ́s. Ìyẹn lọ fa àwọn ṣéun. Tọ́jú oko Yesu láì mọ̀nà. Ìyàn Àlàbí Ogunlé o. Pàṣẹ ọmọ kan lórí mi níbì kan lè bá a súnmọ́. Kò jọ ọmọ ọdún mẹ́wàá lọ ká òṣìṣẹ́ ọmọnì. Ó bá dọ̀bá rẹ̀ síwájú ní òkúnlẹ̀ lábáìká. Ó ní máa ń dáàdì pàṣẹ àwọn ọ̀nà ẹkún mi ládùúrà. Ó ní bó ṣe ohun mi lọ́kàn ní ẹni kò ṣe bẹ́ẹ̀. Tí bá dàgbà lábáìká tí bá dé graduate. Tí ń bá ti ló lọ. Mi ò fẹ́ mọ orú ẹjọ́ tẹ́lẹ̀ wà ní káyé aláàjì pàṣẹ tí bá fẹ́ ṣe wẹ́dì. Báwa sí ń wò pé yẹn kẹ̀ máa kọrin fún mi ha. Báṣu máa ń wò pé yẹn kẹ̀ máa kọrin fún mi. Báwa sí ń wò pé yẹn kẹ̀ máa kọrin fún mi. Ẹ ǹjẹ́ oṣù Sámọ́nì yẹn kẹ̀ máa kọrin fún mi o. Báwa sí ń wò pé yẹn kẹ̀ máa kọrin fún mi o. Alájà kò gbọ́ àkún àmì ìṣọ́lá mi tó wókè o. Ọba alájà Victoria ní alákẹ́. Bàbá tọrẹ olúwa. Bàbá ti púpọ̀ lọ o. Aláṣẹ Gifted Property ní Ẹlábílà Báyìká. Báyìí tọ́jú àwòlù ní ọkọ̀ ládìjì èèyàn Alábí Òwésẹ̀. Alájì Ìsìmọ̀ Ìlàmì Oríọmí. Ìjẹ̀bù Ṣáìdì ní Bàbá Martins Ewa Tokyo. Lẹ bàbá jù wọ́n o. Oṣẹ́ oṣù láì mọ̀nà. Oṣù ọ̀la ipá. Aláàjì mú káìlà ọsí lárí o. Ọsí lárí ní ìbàdàn ìmọ̀jú. Ọ̀pọ̀ àánú olúwa. Bàbá ìlú wa nù mí. Bàbá ṣe dá. Súnmọ́ ìlà yóò ṣẹ́ ọ̀gán. Èyàn jí Bọ́lá kẹ́ẹ̀bà ìjẹ́ o. Ó ti pẹ́ o. Pàṣọ ọ̀gá ọba o. Ọpẹ́ Rẹ̀mí o. Akíní ìyá o Pàṣọ ọmọ ìyá Súná. Ọkọ kẹ́hìndé o. Bàbá Bímbọ́lá. Bàbá Fuadó. Bàbá Sọ̀tà ọ̀ṣọ́. Àbúrò Fẹ́mi Akíní ọmọ ọ̀ṣọ́. Fẹ́mi Àtìní oṣù ọkọ Kẹ́mi. Bàbá Ikra. Abíọ̀dún Ọládìpọ̀ ọkọ̀tà Adéṣọ́lá. Bàbá Mosun Bàbá Máìkẹ́mi. Bàbá Mayọ̀ Àmọ́ṣẹ́un CEO Abilad Automotive Logistics. Èyàn Àlàbí Òwésẹ̀ Olókun Ṣẹ̀gẹ́ máa ọkọ̀tà Dìjà tó. Bàbá Ṣáínà Ògbó Akinlu gbogbo àwọn orílẹ̀-èdè. Bàǹtọ́jú Tọ́lání. Tọ́lání ní Sirius Sọ́ni Àbáṣà. Ọkọ̀tà Dìjà tó mọ́ṣẹ́.
Adiola o oko Adiola ni ohun alase robi o hotel and suit international free clear you are love pass one don't you jeje mi oko joke o captain akimo omo alaja oko talimo ba boni mi sura baba jama eyan like o carry your card go lati olongo Oshe ma fi mi joba katangwa ya la bi paswa ma se ji gola o Sumo bi la ila si la wa o ore ba so sha la wa o ma gbo ore ba la ila Sumo bi la ila si la wa o ore ba so sha la wa o ma gbo ore ba la ila Olo so be jiji bola awon yewu olo fa mi okan me muna o le number 1 of national progress to state o se o ba bonu sura ju oka dare bi ki champion mi o akile re o mo pe jire mi tai o Papa Talia, Papa Tabudu, like Oyibo Tonda, Moto, Toju Eselesi, Yefe Toju Kende, Legbe Gwemi, Oko Kende, La America, Papa Tibbe, Jum Oshu Jasa, Waro Koko Tambolo Mansuru, Yoshe Oka Ichaya Kobo Esha, Pata Pata Tambolo, Oku Toju, Yoshe Oka Alashe di mo fashi multi investment Oko bi n pe nu ogbe mo se o I fit spend money you oko mi yawa O se oji mo Ibrahim ya alashe niche logistics Bi alami niki bi alashe bi alamu to so se o Mo ki wa le ki go ipo kekere Sulaiman adubu oyinbo moto ni gbogbo Ja mọdé Yesu ọmọ ṣo Jankara mọni mi sí o Jébé mú tọ̀ so ọkọrin sí kájú o Houston Texas àwa Ẹ ọba sí o wé ṣẹlẹ̀ àkàtà o Súnmọ́ bí ilẹ̀ ìlà sí láwọn o Orin bá sọ ṣá láwọn o àgbọ̀ Orin bá láìlá ẹ̀ MS ló lu o Tọ́jú Tọ́mí ní Fíkà Téńdé lòlù o Abíbo Kéda mi tọ́jú ẹ̀dọ́ bọ́ì Ayéda Dèmí Débọ̀ mi ẹ̀tọ́jú Gáfárí Bélò Èèyàn ta sí so mo ṣó Ọba mẹ́wàá ọ̀pọ̀ mi òyìnbó tó ń ta mọ́tò Àjọ nǹkan lọ sọ́ọ̀nìrì ọmọ jona tọju samu tama o awo gadafi omele sule mona lebele fighters alajese tọju cisco neṣe oge alaka fata ife lalaka kasimi alaje alaka saidi wọn ran si fata egungun sule mona o ṣe olu ọsẹ naa re o olori ọdọ o gbogbo ala o ni ala bi o kule o. Sumobi ila ila si lawa o Ore ba so sha lawa o ma gbo Ore ba la ila e Sumobi ila ila si lawa o Ore ba so sha lawa o ma gbo